àwọn wo ni oníṣẹ̀ṣe? Ṣé àwọn tí àti pé ǹjẹ́ Yorùbá lẹ́sìn? Pé sá lẹ́sìn àwọn kan ní kò sí ní jẹ́ ẹ̀sìn Yorùbá pé kíní kan pé ìṣẹ̀ṣe ni pé ìtumọ̀ ìṣẹ̀ṣe kì í sì kò pọn dandan kó jẹ́ ẹ̀sìn pé ẹ̀sìn ìṣẹ̀ṣe kò yẹ kó jẹ́ ní tí ń jẹ́ bẹ́ẹ̀. Kí ni. Gbogbo ẹni tó bá ti jẹ́ ẹlẹ́sìn ti Yorùbá ló níṣẹ̀ṣe. Ní tá à ń pè ní ìṣẹ̀ṣe gangan, ìyá ẹni ìṣẹ̀ṣe ẹni, bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni, orí ẹni ìṣẹ̀ṣe ẹni, Ọlọ́run ọba ìṣẹ̀ṣe ni. Ẹ rí i pé àwọn Yorùbá òbí ẹni, ìyá àti bàbá tó bí wa, ìṣẹ̀ṣe wa ni, òòṣà wa ni, tá a gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún, tá a gbọ́dọ̀ máa pọ́nlé. Gbogbo ẹ̀sìn náà ló sọ eléyìí. Kò sí nínú Bíbélì náà máa sọ pé wọ́n ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ kọjọ́ rẹ̀ ó lè pẹ́ lórí ilẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ń tà ń pè ní ìṣẹ̀ṣe òun ni àdáyébá. Àwọn tó ń ṣe ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn àdáyébá wọn, àwọn ló níṣẹ̀ṣe. Ifá wo ló sọ ń pa ìṣẹ̀ṣe? Òkun sún nàrenàre, ọ̀sà sún lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, ẹlẹ́sàn rẹsán, alásàn ràsàn, omi orí ọ̀tá ò gbọ́dọ̀ dá, àgbà àmọ̀léwọ̀ ẹ̀yìn ọ̀ràn. Wọ́n rí i pé òsùn ọ̀hún fi irun gbágún ojú, wọ́n fi irun gbọ̀ndíyà pínpín. Àṣẹ̀ṣe ni wọ́n díbá fún tíṣọ olóró rò láyé, tíṣọ olórí orò níwàrún. Ìyá ẹni àṣẹ̀ṣe, bàbá ẹni àṣẹ̀ṣe, ikin ẹni àṣẹ̀ṣe, orí ẹni àṣẹ̀ṣe. Àṣẹ̀ṣe làbá bọ nífẹ̀ẹ́ ká tó bẹ bọ́ra. A ó bá àṣẹ̀ṣe olówó, àṣẹ̀ṣe làá bọ nífẹ̀ẹ́ ká. Àṣẹ̀ṣe ni Ògúndẹ̀rín ló sọ bẹ́ẹ̀. Ògúndá lọ́tàn ọ̀wọ́n rí ló sì. Ògúndá lọ́tàn ọ̀wọ́n rí ló sì. Lálàyé yín ìtumọ̀ ni pé àwọn tí ń ṣẹ̀sìn ìbílẹ̀ nìkan ni oníṣẹ̀ṣe la lè máa tọ́ka sí. Gbogbo ẹni tó bá ti tẹ̀ràn pé kó tó di pé àwọn èèyàn ń gbẹ̀sìn òkèèrè, gbogbo àwọn tá a jẹ́ Yorùbá gbogbo wa ló níṣẹ̀ṣe. Ṣùgbọ́n àwọn kan ti yà lọ sí ọ̀dọ̀ Lárúbáwá, àwọn kan ti yà lọ sọ́dọ̀ àwọn ará Jerusalem. Yorùbá náà wọ́n ń pera wọn ṣùgbọ́n wọ́n ṣe ojúlówó Yorùbá mọ́ torí wọ́n ti di abara méjì báwọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n wà lójú kan náà tí wọ́n ò lọ ibì kankan, àwọn ni a lè pè ní oníṣẹ̀ṣe. Ṣé onígbàgbọ́ làwọn Yorùbá náà? Torí àwọn kan sónígbàgbọ́ ni àwa Yorùbá náà, torí àwọn kan máa ń sọ pé a nílò gbàgbọ́ pé tẹ́ bá ti sọ gbólóhùn onígbàgbọ́ ni wá. Pé nítorí n tá mọ̀ ní wípé bí àpẹẹrẹ nísìnyí bóyá tẹ fákan àwa bí fákan lérè kò nílò ká nígbàgbọ́ nù rẹ̀ pé yóò rí bẹ́ẹ̀, ó ti dá wa lójú ni pé bí n bá ké pé Ọbàtálá yóò jẹ́ mi o, bí n bá ké pé Ifá ó ti dájú. Gbogbo ẹlẹ́sìn gbogbo èèyàn ló nígbàgbọ́. Ó gbọ́ bí Fọ́yánmú ti wí ni, ó ní ọ̀sẹ̀ ní tí ì ṣe gbàgbọ́, ohun tí kálukú gbà ní ó jọra wọn. Ẹni tó ń tẹ̀lé Jésù ó gba Jésù gbọ́ ni, àwọn tó ń tẹ̀lé Mọ̀mọ́dù wọ́n gba Mọ̀mọ́dù gbọ́ ni, àwọn oníṣẹ̀ṣe tó ń tẹ̀lé Ọ̀rúnmìlà tó ń tẹ̀lé Ọbàtálá gbogbo wa ló nígbàgbọ́. Àwọn tí Jerusalem kàn fẹ́ fi sọrúkọ wọn pé àwọn onígbàgbọ́, àwọn onímọ̀le, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, gbogbo ẹ̀sìn ló nígbàgbọ́ torí tí ẹ gbàgbọ́ ni wọ́n ń ṣe. Tá bá jẹ́ pé a gbà pé gbogbo wa ló nígbàgbọ́, kò yẹ kẹ́sìn kan mọ́ bẹ́sìn kan jà torí ó ti sọ mọ̀ pé ẹni tí Mọ̀mọ́dù gbàgbọ́ làwọn tó ń tẹ̀lé, tí Jésù gbàgbọ́ òun làwọn tó ń tẹ̀lé, gbogbo èèyàn ló ń gbàgbọ́. Ṣe rí nù.